Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹ̀dùn tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pàápàá dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹni odò bí ó bóun ló ti rí lọ́dọ̀ tí yẹn káàárọ̀ ẹ̀ka àsán kúrò lẹ́ ẹ̀ka alẹ́. Ọ̀rọ̀ tó lọ lẹ́tọ̀ lórí ìkànnì bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV lórí YouTube, pẹ̀lú Gbàgede Ìmọ̀ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, a wà lórí Instagram, a wà lórí TikTok. Ẹ máa fọ́lù wa láwọn àyè yìí, kẹ́sì subscribe sí channel YouTube wa. Ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni subscription, ọ̀fẹ́ ni kò ná yín ní kankan. Lónìí ẹ má jẹ́ ń bà wá lásìkò púpọ̀. Ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ ti gbọ́ ìròyìn tó tún jáde? Àwa Yorùbá agbọ́kànlé nígbà tán fún wa ní state police, tán dẹ̀ fún wa community, ṣé tán tẹ̀ fún wa state police náà wẹ́ fún wa community police. Àwa Yorùbá náà dákan sílẹ̀, wà ń pè ní Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn Buhari bí kò fẹ́ gbà á, ó sáfi tìkanra ó fi gba Àmọ̀tẹ́kùn wọlé. Now nígbà táriwó pọ̀ ó approve ẹ̀, bí approve tó wá approve ẹ̀ ó wá fòfin lé, ó ní they must not be fully armed, wọn gbọ́dọ̀ gbébọn, igi nìkan máa mú dání. Dọ́là ọ̀sẹ̀ ìbọn ṣakabula làwọn Àmọ̀tẹ́kùn wá sì ń kó dání. Àwọn náà wọ́n ń gbìyànjú ìtagbára wọn ká nílẹ̀ Yorùbá, àwọn ọlọ́pàá ilẹ̀ Yorùbá tá a mọ̀. Ó já mi lẹ́nu lónìí nígbà tí mo kàárọ̀ àná ni mo alẹ́ àná ni mo kàn ká fẹ́rẹ́ wípé àwọn Àmọ̀tẹ́kùn tá ní kọ́ gbèjà wa, Fúlàní ti jí gbé nú wọn. Fúlàní ó jí wọn gbé. Ó tó tún wá yà mí lẹ́nu jù ni pé àbí nígbà tí olórí ogun tógun bá ti ń kó kọ́mọ ogun ọmọ lẹ́yìn ogun náà máa múra ni. Ní tó wá yà mí lẹ́nu ni pé wọ́n wá dìmáàdì fún 100 million naira pé kí wọ́n fi release, káwọn tó release àwọn Àmọ̀tẹ́kùn tán kó. Mi ò lè sọ iye specific numbers tí wọ́n kó torí àtọ̀ yẹn mo kàn rí fẹ́rẹ́ ni. Mi ìdẹ̀mọ́ tí mo tẹ̀ tó fi kúrò, kíní náà kàn gbé wá sórí fóònù mi. Kí n dẹ̀ tẹ́ mímọ́ tí mo tẹ̀ ń bẹ̀ bó ṣe kúrò nìyẹn. Bóyá mo tẹ delete ni I don't know, but ibi tí mo kà dé ni pé wọ́n béèrè 100 million naira Àmọ̀tẹ́kùn. Now ibi tí mo wá fẹ́ lọ ni pé lánàá òde yìí ni wọ́n sin Buhari. Ibi tí Buhari nífẹ̀ẹ́ sí jù kó máa jókòó ó ní abẹ́ igi ní compound ẹ̀. Ó nífẹ̀ẹ́ sábẹ́ igi yẹn pọ̀, kódà wọ́n dìdì bá gbé ṣíà pẹ̀lú tébù síbẹ̀ ni. Ó fẹ́ kàwé ni o, ó fẹ́ gbatẹ́gùn ni o. Ìyìn tó ń lò lábẹ́ igi yẹn wọ́n ló pọ̀ ju tó ń lò ní pálọ̀ ẹ̀ lọ. Wọ́n ló fẹ́ gbogbo oúnjẹ wọn àrójẹ tọ̀sán lábẹ́ igi yẹn ni. Lọ́sẹ̀ làwọn fámìlì ṣe wá rò láàrin ara wọn pé níbo ni káwọn gbẹ́ sàárè Buhari sí. Wọ́n wá decide pé abẹ́ igi yẹn ni káwọn gbé sí. Abẹ́gi tó nífẹ̀ẹ́ sí kó máa jókòó yẹn, abẹ́gi yẹn náà ní káwọn gbé sí. Abẹ́gi yẹn náà wá gbé sàárè ẹ̀ sí. Abẹ́gi yẹn ni wọ́n sin sí. Ibẹ̀ ni wọ́n sin sí. Now ibẹ̀ ló jókòó tẹ́ rí, ibẹ̀ náà wà ní wọ́n ṣe sàárè ẹ̀ sí. Ara nǹkan tá à ń sọ rèé, Buhari tẹ́ wá rí yẹn o. In tó ṣe fún Yorùbá kì í ṣe tó yẹ kí Yorùbá yá gbàgbé kíákíá. Lóòótọ́ àwa Yorùbá ní ethics gan, téèyàn bá kú kódà no matter aburú tó ń kẹ́ni yẹn ti ṣe, a máa ń fi aburú yẹn pamọ́, a máa ń fẹ́ sọ dáadáa pàtó. Àmọ́ àwọn aburú kan wà tó jẹ́ pé ó ṣì affect àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ tí ò ṣe gbé pamọ́. Àwọn tó já Àmọ̀tẹ́kùn gbé tẹ́ ẹgbọ́n yẹn sì tán fẹ́ gba 100 million. Ó kàrí ó kàgbàgbà ni. Wá mọ gbogbo àwọn tó ti fẹnu wọn bú Ìgbòho
tó jẹ́ pé wọ́n padà pín kan wọn. day one tí wàhálà yìí bẹ̀rẹ̀ tí Buhari bẹ̀rẹ̀ wàhálà èyí àwọn fámìlì ẹ̀ tó kó wọlé tí Ìgbòho rí, mo gbọ́ lẹ́nu Lájì Abbas pé àwọn ará àgbọ̀ngàn sì ń wá Ìgbòho tí wọ́n fẹ́ san lẹ́san oore tó ṣe àwọn, wọ́n nítorí lọ́wọ́lọ́wọ́ yìí calm tó wà ní Ìgbòho tó wà ní Ìgàngàn kì í ṣe kékeré, calmness tó wà ní Ìgàngàn, ìdùnnú tó wà ń bẹ̀ nítorí pé wọ́n lé Sọ́líù Jàǹtà lọ, Sàlíù Sẹ́ríkì Ìgàngàn, torí pé Ìgbòho ti lè dànù. Ìlọrin tó wá lọ dúró sí ẹ̀rá burú tó ṣẹlẹ̀ ńlọrin, ẹ̀ṣẹ̀ tí Ìgbòho dẹ̀ ṣẹ̀ Buhari nìyẹn, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ táwọn Fúlàní lọ sọ fún pé Ìgbòho lé àwọn Fúlàní kúrò nílùú, ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ nìyẹn. Now kì í ṣe Ìgbòho nìkan, Ìgbòho jẹ́ nítorí future ni, Ìgbòho jẹ́ nítorí vision ni, Ìgbòho jẹ́ visionary leader ni. Ohun tí Ìgbòho rí lánàá, Yorùbá ní ohun tí àgbàlagbà torí lórí ìjókòó bọ́mọdé bá gorí ọ̀pẹ kò lè rí. That is to say, gbogbo àwa tá à ń gbogbo ọmọdé la jẹ́, Ìgbòho gbọ́ngàn làgbà. Torí Ìgbòho rí future, ó rí lọ́ọ̀kan pé ní tí Buhari fẹ́ dálẹ̀ sílẹ̀ Yorùbá yìí, wọ́n á pa bótò sí Yorùbá lára. Ìgbòho dìde ó ní enough is enough. Wọ́n dẹ̀ mo dẹ̀ gbọ́ lẹ́nu Lájì Abbas pé àwọn ará àgbọ̀ngàn ni wọ́n invite Ìgbòho pé kó gba àwọn. Then mo tún gbọ́ lẹ́nu Balógun Àgbẹ̀ nígbà tọ́rọ̀ yẹn ṣẹ̀ ṣẹlẹ̀, Balógun Àgbẹ̀ gangan ó níye tí Sọ́líù tó fi ń bẹ́ẹ̀ pé kó wá gbà, ó dẹ̀ níye màálù tí Sọ́líù fi bẹ́ẹ̀, ìyẹn Sẹ́ríkì Ìgàngàn. Then níjọ́ tí Ìgbòho kó àwọn bọ́ìsì lọ sí Ìgàngàn tó lọ sọ fún Sálíù pa fún yín níjọ́ báyìí kẹ́kúrò kẹfàkéètì bíbà, wọ́n yin ìbọn mọ́ wọn kan bẹ́ẹ̀, kódà wọ́n ní bàbá ọmọ tó yìnbọn mọ́ sọ pé òun ò mọ̀ kọ́mọ òun ní nǹkan lára bẹ́ẹ̀. Ká ní kọ́mọ ẹ má ní nǹkan kan kí wọ́n yìnbọn bá ọmọ ẹ kọ́mọ yẹn kú gbé, á fi ṣoṣùn á fi para ni bí ìtabọ́rọ̀dé. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn tí Ìgbòho ti rí pé ń tààrà bí ìbẹ̀rẹ̀ yìí ẹ̀ka àrókò ní àfikà ti kékeré pa wọ́n, tí Yorùbá against Ìgbòho tó dẹ̀ jẹ́ Buhari ló bẹ̀rẹ̀, olówó padà yọ́lẹ̀ fún wa. Kódà àwọn Àmọ̀tẹ́kùn tí Yorùbá tún lọ gbà pé kó gbà wá lọ́wọ́ Fúlàní ti bẹ̀rẹ̀ sí ní jí wọn gbé báyìí. Ngbógun ti wọlé kó olórí ogun tógun ti kó Balógun, kí ló tó wá kù? Odindi Àmọ̀tẹ́kùn tí Yorùbá tún gbọ́kànlé tán nífọ̀kànlé ìkànnà, ìfọ̀yọ̀tò ìkànnà wo náà ni, kí ló wà lọ́wọ́ Àmọ̀tẹ́kùn kọ̀mpíátò tó wà lọ́wọ́ Fúlàní? Lẹ́yìn pé àwọn ogun ìbílẹ̀ táwọn bàbá wa nígbà yẹn támọ̀tẹ́kùn lò tá fi sọ pọ́n yàtọ̀, kí ló fi yàtọ̀ sí wa? ìgọ́sọ̀ jẹ́ kí wọ́n lò bọ́n tó ní mínì, ìbọn ṣákàbùlà ló wà lọ́wọ́ Àmọ̀tẹ́kùn. Wọ́n wá gbé nínú wọn sìn, ó yá kí Yorùbá wá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú Ìgbòho pé Ìgbòho ṣe ń dunnú gbogbo Buhari kú, ẹ jáde sí kẹ́ wá tún sọ̀rọ̀, ẹ bọ́ síta kẹ́ wá sọ̀rọ̀. Inú mi dùn pé Tinubu wà lórí ìjókòó lánàá nígbà tí wọ́n ti gbé sáré Buhari tí wọ́n dẹ̀ gbé Buhari síwájú ẹ̀ báyìí, àtàwọn tó jẹ́ leaders míì, gbogbo olóṣèlú tó wà lórí ìjókòó lánàá yẹn, tó bá jẹ́ pé gbogbo wọn ní ìrònú, àná ló yẹ kán ti ronú pìwàdà pé láti sìn ó yá a fẹ́ lọ discipline Fúlàní, wọ́n gbọ́dọ̀ fi ìlú wálẹ̀, then ìlú wa gbọ́dọ̀ lójú, ó gbọ́dọ̀ ráyè. Ṣé ìlú wa rójú ráyè? Ṣé bí wọ́n wo òkú yẹn lánàá ni, wọ́n dẹ̀ wo ibi tó sùn gbẹ̀yìn, wọ́n máa gbọ́n tí nù sìn, wọ́n á gbọ́n tí bú, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ni máa kówó náà padà. Mi sọ pé Buhari kówó náà o, torí mi rí gbọ́ bí pé wọ́n mú sí níbi kankan. Compare to àwọn tá a mọ̀ tán confam, wọ́n gbé tírílíọ̀n, wọ́n gbé bílíọ̀n, wọ́n gbé tírílíọ̀n, ibi gbogbo yín máa parí ẹ̀ sí nìyẹn, gbogbo wa àtàwa tálíkà wa mẹ̀kúnnù àtẹ̀yìn olówó ṣe rí ibi tẹ́jọ parí ẹ̀ sí tí oníkálukú parí ẹ̀ sí nìyẹn.
gbogbo alápadà wọlé ẹ̀kọ́ káàlẹ̀ sùn, gbogbo wa ni wọ́n máa tẹ́lẹ̀ helplessly bí wọ́n ti ṣe tẹ́ Buhari lẹ̀ helplessly tí ò lè sọ nǹkan kan mọ́. Now back to ọ̀rọ̀ Igboho pé ó fi Buhari ṣẹlẹ́yà. Oríṣiríṣi ọ̀rọ̀ ti lọ, àwọn èèyàn ti bombard mi lórí fídíò tí mo ṣe tí mo justify Igboho. Bẹ́ẹ̀ ni èmi justify ẹ̀ and I have reason. Mo wà wọ́n dà pé Yorùbá ọ̀kọ̀ọ̀kan ò jáde sọ̀rọ̀ nígbàtí Dr. Sharaf kọ́ ni máa yẹn jẹ́, nígbàtí Dr. Sharaf dìde tó bẹ̀rẹ̀ sí ní disgrace Igboho tínú ẹ̀dùn tó celebrate pé DSS lọ kágò mọ́ wọ́n pa àfà wọ́n dẹ̀ pàdùbọ̀n ní ilé Igboho. Gbogbo yín lẹ rí fídíò yẹn 2021, gbogbo yín lẹ rí towards December 2021 ni bàbá yìí ṣe fídíò yẹn. Gbogbo ẹ̀yin Yorùbá lẹ rí, ta ní jáde sọ̀rọ̀ nú yín tó against bàbá yẹn tó ń fi Igboho ṣẹlẹ́yà nígbàtí wọ́n pa Àdìgán ọmọrogùn tí wọ́n fẹ́ fi ro nǹkan èèyàn náà wá pamọ́ nígbà náà wá ní kòkó orin tí wọ́n fi sóúnjẹ ìyẹn wá sá lọ. Màjàmásá Májàsọ́lá ló bá wí yẹn. Ta ní dìde, ta ló jáde nú ọmọ Yorùbá tó ẹ wá tákù bàbá yẹn? Inú ọgbẹ̀yìn tẹ́ ń tákù Igboho sì kó sọ̀rọ̀. Ṣé tí Igboho sọ nígbà yẹn ṣé kò ṣẹni? Ṣé tí Buhari ṣe fún Igboho tó bá jẹ́yìn náà lẹ wà nípò Igboho tẹ́ni yẹn wá padà kú, ṣé ẹ̀ ní celebrate pé at last mo rẹ́yìn ọ̀tá mi? Inú mi dùn pàwà nìkan kọ́ mo sọ̀rọ̀ mi tí ẹ̀mọ̀ pàwọn èèyàn ti tákù lọ rẹpẹtẹ lórí pé wọ́n dunú. Now ẹgbọ́n kan tí Dr. Sharaf sọ bá ń play Dr. Sharaf. La ilaha illallah. Ní ìgbà tí wọ́n gbéjà wá ká wọn mọ́lé wọ́n túlẹ̀ àbí wọ́n túlẹ̀ wọ́n wá ní màjàmásá ẹgbọ́rọ̀ la ilaha illallah. Màjàmásá ọwọ́ afárá alélẹ̀ wọ́n wá mú Àdògán wọ́n pa ọ́, wọ́n tún mórógùn wọ́n pa ọ́, ó kù kòkó ọkà wá túlẹ̀ la ilaha illallah. Wọ́n nígbà wọ́n ṣúùtì Àdògán ní 48 bullets kọ̀ọ̀rán wọ́n wá fi ọmọdé fọ́ orí ẹ̀, wọ́n fi ọmọdé fórí ẹ̀ lọ́ba kú. tó ọ wá kú orógùn àfa àti ń ṣàdúrà nù ọ̀ ń ṣàdúrà àwọn ara ń tà máa sọ náà nù tó bá yá pé ẹ ti lejò àlejò àfẹ́ kẹ̀kẹ́ bọ́bọ́ nú ẹ̀sìn. Àfa kan wá ń ṣàdúrà fúnra àwọn eléyìí wọ́n tún mọ̀ náà wọ́n kó bọ̀ fún un. ńlá fi pé èyí tó ń pa wọ́n ló kọ rẹ̀ Àdògán náà ni èyí tó ajá àfa orógùn òkú ọkà ńkọ́ torí kí láì gbé lórí Àdògán òkú ọkà kí lórógùn máa ń ṣe yóò roka so wọ́n pa Àdògán wọ́n pa orógùn kókó ọkà túlẹ̀ la ilaha illallah. ẹnì kí látọjọ́ tó ti pẹ́ àwọn ọmọ kó gun òfò wọn ò mọ abẹ́ àwọn náà ti ń dá a mọ̀ nísìn ẹni tó lóògùn ò ń sá àwọn kan ní ọ̀fẹ́ ló lò rárá ẹnkúlé lọ́gbà o because oògùn yẹn kò rántí gbé lọ sá. so nígbà tí àfáàyè sọ̀rọ̀ nígbà tí àfáàyè ṣe fídíò yìí lẹ́yìn bí àwa méjì ni mo gbọ́ àdẹ̀fà tó jẹ́ Yorùbá sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n rí fídíò yìí ni wọ́n takú àfáàyè. ẹ̀yin tẹ́ against Buhari tẹ́ against Ìgbòho sí níbo lẹ́wà nígbà tí àfáàyè ṣe fídíò yìí. níjọ́ tó sọ ọ̀rọ̀ yìí ni wọ́n lọ destroy ilé Ìgbòho. èèyàn dídì ní kí DSS lọ pamọ́lé wọ́n pa èèyàn méjì wọ́n tó gbókù wọn lẹ́dọ̀lá. Àdògán ní insurance wọ́n gbókù Àdògán lẹ̀ káwọn fámìlì ẹ̀ lọ bá kílèmù owó insurance. àwọn méjèèjì tí wọ́n pa nílé Ìgbòho dọ́là wọn rókù wọn wọ́n sún wọ́n jẹ ní o wọ́n bu wọn lọ dáná sún wọ́n ní o wọ́n ṣá wọn pa àmọ́ bó ṣe rí. Till now that Carlos Buhari ti wá kéré. nígbà tí Buhari kú ọmọ Daran ọmọ Katsina ni mo fẹ́ fi hàn wá nǹkan tó ṣẹlẹ̀ nínú street Katsina ìjọ tó kú. ṣé inú wọn dùn ní àbí inú wọn bàjẹ́? ẹ bá gbé Katsina sí kẹ́ ẹ wo tó ń lọ ń bẹ̀ ìjọ náà.
Allah dai kwari ṣe ríran wò ṣe gbọ́n tán sọ Buhari yá mútù Buhari ti kú ìyẹn nìkan tó kọ́ mọ́ àwọn Haúsá mo ṣe lọ sọ́dọ̀ wọn yẹn o tí wọ́n jẹ́ tí ojú wọn ti là wípé Fúlàní fìyà jà wọn Ọlọ́run ló ṣàánú wa tí Ìgbòho wá sábẹ́kúta torí Abẹ́òkúta ni Sàlíù kọ́kọ́ sáwà nígbògbọ́ pé Ìgbòho ń bọ̀ lógún state ló tún tú ó ṣe gbà lọrin lọ nìyẹn Ìlọrin tó wá dúró sí ṣé ẹ mọyé èèyàn tí wọ́n ń pa ń bẹ̀ lójúmọ́ ńlọrin láti ìgbà tí Sàlíù ti débẹ̀ nígbò tí gbó òkọ̀gàn tọwọ́ ti tó kí lórúkọ ọkùnrin tó dìde lẹ́yìn Sàlíù ní gọ̀gàn bẹ̀ wákìlì látijọ́ náà ni peace ló ti dé sí Ìgọ̀gàn náà ti rẹ́ nípa wọn mọ́ wọ́n ròyìn àwọn àgbẹ̀ pákí tí wọ́n kú ń bẹ̀ lẹ́nujọ́ mẹ́ta tí wọ́n mẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ṣèyí Mákindé náà rò pé òun ọmọ yẹ ni òun náà ti kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ sí Ìgbòho nígbà Ṣèyí Mákindé náà wá rí tó ń ṣẹlẹ̀ ní Gọ̀gàn he was forced to slept there he slept over ó lọ síbẹ̀ ó lọ yọjú síbẹ̀ ibẹ̀ ló súnmọ́jú I stand to be corrected torí mo rántí ọdún yẹn 2021 tó nǹkan bẹ̀bẹ̀ pé àwọn ọmọ pé báyìí ni lẹ́yìn yẹn ni wọ́n gbẹ̀yìn wá náà wá dọ̀yà hágbò tán destroy ohun ní ẹ ẹni sọ̀yàn dílé ògbà àrà ọ̀nà ògbà bí ní tewé àràgbà tí ò dérú ilé tí ò dérú oko ẹni sọ́dà bẹ́ẹ̀ wá kú kó máa kọ́ lérè kìíní àwọn ìlú tó ti wá lẹ́ni tí wọ́n yọ̀ yẹn Fúlàní kan náà dìde Haúsá kan náà dìde ó tún fi dùnú sọ̀rọ̀ kódà a ṣe translation ẹ̀ mà ní kan play ẹ̀ now n tí àwọn èèyàn sọ n tí Ìgbòho ń jà fún gbogbo alápadà jẹ breakfast ẹ̀ ẹ̀ tí ò kàn ní ìdílé ìyá ó kàn ní ọ̀rẹ́ tèmi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbé tí mo dáwó pé kí wọ́n lọ bá mi fún wọn kán lè fi wọn káwọn Fúlàní lè fi wọn lẹ̀ ẹ mọye tí gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá dá nítorí Abdulmugni kó tó di pé wọ́n fi lẹ̀ tó bá jẹ́ pé gbogbo àwa tá a dáwó yẹn náà la dìde mọ́ Ìgbòho gbà tí Ìgbòho bẹ̀rẹ̀ a náà rí nínú àwọn tí mo mọ̀ tẹ́mi mọ̀ tí wọ́n against Ìgbòho tó ń pè criminal tí wọ́n stigmatize mi fúnra mi mo rí inú wọn tó padà wà gbé lẹ́yìn torí àwọn tó súnmọ́ mi mo mọ ohun tó àwọn brothers wá sọ àwọn tó àjọ jẹ́ Muslim brothers tó ń sọ ń gbà yẹn Ìgbòho olóṣà Ìgbòho criminal Ìgbòho kìíní kan tẹ̀ lọ́ farawé lára wọn wà náà tí Fúlàní yẹn wá padà jí gbé kí n tó dáwó mo sọ fún wọn pé ṣé ẹ ti ríran wò bó wá lọ́hùn wọ́n ń tọrọ dáríjì nípa àwọn ọmọ pé bóyá máa ríre ẹni tó rí fíṣàn tó wò pé ìgbésẹ̀ táwọn Fúlàní ìgbé àfikàtètè kọ ọbẹ̀ ká ní gbogbo Yorùbá dìde ni Ọlọ́run ló mọ tí ìbá ṣẹlẹ̀ Ọlọ́run mọ tí ìbá ṣẹlẹ̀ ọ̀gbẹ́ni tí wọ́n pa l'Ógbómọ̀ṣọ́ tó lótẹ́ọ̀ bóyá máa yẹn ẹ̀bà má kú brọ́dà tó ṣẹ̀ kó lọ lé ẹ̀ lọ́yọ̀ọ́ tí wọ́n pàyàwó ẹ̀ toyúntoyún tán tún jóun náà gbé lọ tó jẹ́ lé tó ṣẹ̀ kọ́ ni wọ́n tà tán fi lọ béèlì òun fún rẹ̀ ó lójú oorun jọ́ mẹ́ta péré ló sùn ní ilé yẹn oorun 3 days níjọ́ tán rìlíìsì ẹ̀ ni wọ́n sin ìyàwó ẹ̀ toyúntoyún
bóyá nìyẹn bá safe ká ní gbogbo wa jọ jìjà Fúlàní nígbà tí Ìgbòho bẹ̀rẹ̀. wọ́n kó obìnrin kan ní Just Adétóun, woman yẹn náà dìde, òun náà sọ tẹnu ẹ̀ nígbà tí Buhari kú tán, ìkan náà lóṣèlú wa àtàkẹ́, obìnrin yẹn wá fún wọn tán gidi. You see, ìlú gbọ́ngàn ní kú Buhari, ó kọjú sẹ́nìkan ó dẹ̀ kọ̀yìn sẹ́lòmíì. àwọn tí wọ́n rí jẹ lára ẹ̀, ṣe rí àwa tá jẹ́ Muslim Yorùbá, ẹ jẹ́ ká lajú wa, ẹ má jẹ́ kí torí padà jẹ́ Muslim yẹn kó bọ̀ wá lójú, ẹ jẹ́ ká sọ òdodo nígbà tó yẹ ká sọ òdodo. Buhari bayé jẹ́, ẹ gbàgbé pé ó jẹ́ Muslim, ṣé ẹ mọye Mùsùlùmí táwọn Fúlàní yẹn pàṣá? ṣé ẹ mọye Mùsùlùmí tí táwọn Fúlàní tó kó wọlé pa tọ́dẹ̀ tún sì ń pa? wáyé tá a máa wò pé torí pé jẹ́ Mùsùlùmí ọmọ ìyá wa ní Fúlàní kó Fúlàní wọlé kó máa wá pa púpà, kí sọmọ ìyá tèmi o. Ọlọ́run nìkan ló mọ Mùsùlùmí, Ọlọ́run ló mọ̀ bóyá Muslim ni àbí kìí ṣe Muslim. mi lè pè kèfèrí, àmọ́ òun àtọ́lọ́run nìyẹn. ṣèbó ti wà wájú Ọlọ́run sí tó bá yẹ dáadáa ló ṣe ó kù ọkọ̀ lọ́run, tó bá yẹ jẹ́ pàbùrú ló ṣe òun nìyẹn nù sàárè. bẹ́ẹ̀ tí tẹ́mi mọ̀ ní pé sí ìran yìí ó Buhari ò ṣe dáadáa sí wa rárá, despite the fact pé ìran yìí ló gbé dépò lọ́lọ́n lò sáàbì láti dépò president. láìṣẹ̀ láìrò ẹ̀yin náà fi Ìgbòho ṣírò ara yín, tàbí kí Ìgbòho jẹ́gbọ́n yín tàbí kó jábúrò yín. ẹ wá gbé tí Ìgbòho sẹ́gbẹ̀ẹ́, gbogbo àwa Yorùbá generally ta ni ò kàn? ó yẹ kí lọ ṣẹ́ kan lẹ́kìtì, ẹ̀rù Fúlàní ló bá mi dọ́là ní mi fi fẹ́ lo Èkìtì yẹn dọ́là yìí, ẹ̀rù Fúlàní ló bá mi ní mi fi fẹ́ lo Èkìtì. bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àti tẹ́kọ̀ létí àti lọ pápápá àti dé pápápá. wọ́n tí Fúlàní bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ ìbúdẹ̀ ń bá wa. so ta ní òkàn, ta ní nǹkan yẹn ò rà lójú? tó bá kú tẹ́ láwọn tó ń sọ̀rọ̀ ẹ̀, ṣé bẹ́ẹ̀ nìkan ẹni tí nǹkan bá bà á sọ̀rọ̀ ẹ̀? ló ṣe yẹ ká máa ṣe dáadáa, ká fi lẹ́gẹ́sì dáadáa lẹ́ka tó kú kó láyé, ká lè máa rò pé nígbà tí káàkiri ni mo kú eventually kí làwọn èèyàn fẹ́ máa sọ lẹ́yìn mi. ìyẹn gan ló yẹ kó jẹ́ top priority lẹ́mi wa, ìyẹn ló yẹ ká máa rò ká tó hùwà. káàkiri wà sọ pé yá lọ́la ń sìn, kí ni mo fẹ́ sọ, kí làwọn èèyàn fẹ́ máa sọ lẹ́yìn mi. ẹ jẹ́ ká fi ikú Buhari, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. gbogbo olówó ayé, gbogbo alágbára ayé, gbogbo ẹni tó rò pé òun jẹ́ nǹkan kan kó ṣọ́ra. ó rè gbogbo aláṣẹ ń lọ pò yẹn, tí wọ́n bá nígbàgbọ́ pé pò yẹn wà lóòótọ́, tó máa tẹ́ wa lẹ̀ tá ní agbára láti dáṣe anything mọ́. kódà kárẹ́ ni súnmọ́kù ẹ̀bẹ̀ yẹn kọ́ fúngbà tí gbáà kò lè react rárá o, kò lè react. and lánàá ta ni wọ́n bí kú? lára àwọn tí wọ́n fọwọ́ kàn lánàá yẹn tí wọ́n ń tì, mélòó nú wọn ló lè súnmọ́ nígbà tó wà president? That's what we are going to become tomorrow. inú gádì wọ́n padà sí sí. ẹ̀sà agbára tó wà lọ́wọ́ yín yẹn ẹ lò dáadáa, torí pé tó máa gbẹ̀yìn wà rí. Just Adétóun ó jáde wá fìbínú sọ̀rọ̀, ẹgbọ́n tí Just Adétóun sọ. ògbénu omi rírà ń tẹja ògbólógbé gúngún ní dún tàbàtàbà nínú aṣọ ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tó mọ tìfún tẹ̀dọ̀ ewé àti olóyè máyégún adífá bíi ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye olùtọ́wù ogun àìrọ́mọbí ní tiẹ̀ ní ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí ogun àmúbọ̀ ọkọ àmúbọ̀ aya ní tiẹ̀ ní tàbí ogun afinisẹ̀sìn níwájú olóore èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà tètè
máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìmì tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn ẹ pè sórí nọ́mbà yìí 08023940939 08023940939 báṣẹ́ bá mú mi àjò dànù bí gèrè bá mú mi àjò dànù tilé tọ̀nà la fi ń jolóńgìní tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn. fún èkéyìí àìsàn tó bá ń bá yín jà èkéyìí àìsàn tẹ́ ẹ bá ní èkéyìí ìṣòro tó bá ń bá yín jà ẹ pè bàbá tẹ́ ẹ gbọ́ tí wọn kò lówó tán nísìnyí ẹ pè fóònù nọ́mbà wọn wọn á bá yín sọ̀rọ̀ ẹ pè fóònù nọ́mbà wọn wọn á bá yín sọ̀rọ̀ bákan náà ni pé ẹ kú ojú lọ́nà wọn lágbára Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀ wọ́n bọ̀ ní ọ̀dọ̀ wa ẹ̀sà agbára tó wà lọ́wọ́ yín yẹn ẹ lò dáadáa torí pé tó máa gbẹ̀yìn wà rí Just Adétóun ó jáde wá fìbínú sọ̀rọ̀ ẹgbọ́n tí Just Adétóun sọ torí òun náà ṣàìsọ̀rọ̀ lórí ikú Buhari mo fẹ́ káwọn méjèèjì kájọ gbọ́n tọ́jọ sọ lórí ikú Buhari. Jama'a mutum hawansa ana murna sokansa daga mulki ana murna mutuwarsa ma ana murna wannan gabaki dai bai zama izina ga shugabanninmu ba nan take muka kallawa matar shugaban kasar Najeriya tana bada sakon da Baba Buhari ya bari kamin ya mutu da wasiyar da ya bari a giya wa 'yan Najeriya wasiyar da Baba Buhari ya bari kamin ya mutu shine yana cewa wa 'yan Najeriya su yafe sa bayan baya duniya nan take muka ga wasu 'yan Najeriya sun fito kai tsaye suna nuna murnarsu ba mu da ikon mu hana kowane ɗan Najeriya ya murna ba mu da ikon mu hana kowane ɗan Najeriya ya yafe wa Baba Buhari in ka ga dama ka yafe masa in ka ga dama kar ka yafe masa wannan sani ya riga kowa a lokacin da ake kashe iyayen wasu a lokacin iyayen suna kira ga Baba Buhari ya kawo musu dauki suna kira ga Ubangiji babu wanda ya kawo musu dauki a lokacin da ake koron wasu daga cikin gwanakansu a lokacin da wasu ana kidnapping na iyayensu da kuma iyayensu a wannan lokacin Baba Buhari ne ya kan wannan mulkin irin waɗannan mutanen ka isa ka gansu ka gaya musu akan cewa su yafe wannan tsohon ba kai sa ba mu da a ce wannan mai tangal-tangal din ne ya mutu ni ne gaban gaba wurin murna amma tun da ba shi bane Allah subhanahu wataala ya samu dace Allah samu cika da kalmar shahada amma babu yadda za a ce mana wane musulmi ne lokacin da yake kan mulki ma musulmi ne kuma ana kashe musulmai bayan ya mutu dan wasu suna murna a zuwa ce mana wane musulmi ne a daina irin wannan abuwa wannan babban kuskure ne ra'ayinka ne ra'ayina ne gbẹ̀yìn bàbá mi ìyá mi gbogbo wa ni mo kí o àdúrà wa gbà náà Ọlọ́run ní fi wá lẹ́rù ṣẹ̀ṣẹ̀rí ń sìn ṣẹ̀ṣẹ̀rí àwọn ọmọ ìyá rẹ̀ tọ́jọ́ délédè kan náà ṣe ti gbọ́n tán wí wọ́n ní wọn ò bí ẹnìkan dáa kó sọ yí pé kí ló dé tẹ́nìkan fi ń jó pé Buhari kú kí ló dé tẹ́nìkan fi ń dunnú pé Buhari kú sí bí mùsùlùmí ni wọ́n ẹni ọba sọ bẹ́ẹ̀ yóò sórí ibú ni so tó bá wọn kálukú ni kò ṣe tó bá wù ú kó forí jìn àwọn táwọn ò sì forí jìn kò sẹ́ni tán bí dáa ṣé wàá sọ fún àwọn pé síbí mùsùlùmí ni ọmọ ara rẹ̀ mùsùlùmí nígbà wà lórí ipò tí gbogbo nǹkan bàjẹ́ kò rántí pé mùsùlùmí lòun nígbà tí ń fara ní gbogbo àwọn èèyàn òun ọmọ pé mùsùlùmí lòun ìgbà tí ń da gbogbo ẹrú kò mọ̀ pé mùsùlùmí lòun gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí àti jẹ gbogbo àwọn ọmọ tó ti sórí gbogbo àwọn ọmọ tó ti padànù nípa púpa ìgbà yẹn òun ọmọ pé mùsùlùmí lòun ọwọ́ akú tán ẹ̀ wá sọ pé mùsùlùmí ni ká máa dáríjì kò sí àforíjì kankan fún un pọ́lọ́wọ́n bá yááfì rẹ̀ kọ́lọ́wọ́n yááfì rẹ̀ lọ́bọ̀ tó lọ́dọ̀ ti tàwọn bíbá yìí gbogbo tó fojú àwọn rí àwọn òforíjì àwọn sì béèrè ẹ̀tọ́ àwọn ọlọ́run ntí haúsá sì èètì jù ní ayé yìí ntí haúsá èètì jù lẹ́yìn tí wọn tọ́pọ̀tọ́ bá sọ sí wọn wọ́n lè torí rẹ̀ kú oníkó olóòrè foríjì wọn oníwà tí wọ́n jọ pàdé lọ́rùn kódà ó lè bọ́ọ̀rù òrùn sùn oní wọn ń pè ní alàyà àìsà tó bá ṣe nǹkan fáwọn sábà sọ fún pé alàyà àìsà wọ́n máa bẹ̀rẹ̀ àwọn ni pé sábòdì àlà torí ọlọ́ ó wá sálàyà àìsà fún mi kí ni mo ṣe tó wọlé foríjì mi wọ́n sálàyà àìsà fún mi wọ́n àwọn ọmọ sunkún torí ẹ̀ oní wọ́n ṣe fún Buhari yẹn gbogbo wọn kọ́ra ẹni tínú rẹ̀ ò dùn gan-an bí Buhari ṣe kú gan-an kò lè sọ jáde mọ́ nígbà tó rí pé àwọn tí wọ́n jó tí wọ́n yọ̀ gan pọ̀ ju àwọn lọ
wọ́n ní kí wọ́n pọ̀ ju àwọn lọ àníjọ́ wọ́n ti fi òkò dá padà nílùú yìí ni mo ti mọ̀ pé Buhari ti tẹ́ ní Kánò ó fi ìyà jẹ wọ́n ìgbà yẹn táwọn àwọn tara wọn tó mọ̀ pé àwọn Haúsá ń gbádùn ó sí bọ́dà kan lẹ̀ fún wọn bọ́dà tó sí sílẹ̀ fún wọn àwọn olówó wọn ni wọ́n lọ wọn ò fún tálíkà láyè wọ́n fi owó kó owó ọjà burúkú ni ebi pa san bẹ àmọ̀yẹni tó kú náà tó yẹ kó ebi lọ́pàá ní Kánò bíbá lásìkò Buhari tó yẹ kó ebi lọ́pàá dànù wọ́n sin òkú gbogbo ìgbà lójoojúmọ́ ni. Good afternoon, fellow citizens of Nigeria. My name is Just Adeto. So yesterday I made a post concerning the death of former President Buhari. And then a woman, I'm going to put her media page here, came to my page and then made a comment that she's ashamed of me. Some people are mourning and I'm happy and I'm laughing and whatever she wrote there. First of all, different people mean different things to you. Madam, I am so surprised that I posted something in the morning where a 5-month-old baby was physically assaulted, dehumanized, traumatized, and we went on a rescue mission to save this child from her mother buying her. The mother said she was going to buy. You never saw that post. Because you're a politician, and one way or the other, looking at your profile, you are whether the minister or you benefit from the government, you had the audacity to come to my own page. Now the question is, who is Buhari to me, Adeton, as an activist, as an advocate for a better Nigeria, as a woman who has laid her safety, her life, her trust and her loyalty to this country? Who is Buhari to somebody like me who pledged to Nigeria, my country, to remain faithful, loyal and honest, to defend my country's unity? Buhari is nothing but a murderer of change. Buhari is nothing but a murderer of a new Nigeria. Buhari destroyed the hope of we and our younger generation. When we were agitating EndSARS, we wanted a new Nigeria. We wanted a safer street for our girls. We wanted our younger ones to have hope in this country. Buhari murdered and shattered their hopes. Now, because Just Adeton does not talk, does not mean that she doesn't have anything to say. I'm going to shock every one of you today. All this while when the EndSARS protest was going on, the high and mighty of this country kept on calling me and calling my husband. DSS was on my tail and on my neck. And what people were telling us is, Deton, we failed you people. I don't want to mention names because I call them the high and mighty in this country. We failed you people. And this is the time for you people to take back your country. I got a presidential call. And the only thing the president, Muhammadu Buhari, told me was that they wanted to put my own daughter, Ashabi, in the Hall of Fame. And that they were calling for a picture. And you were greeting me. Greeting Just Adeton, or you are greeting Nigeria. Mourning with us or mocking us. Do you know what Buhari did to us? You killed the heroes of change. You destroyed the hope of youths in this country. Now look at it. Our younger ones have become content creators. They are no longer interested in the affairs of this country. Yoba, you see, when we pray with the depth of our heart and with the pain and the love of our country. And when we swear for you, I Just Adeton, you people are just very quick to forget. I did a national, how do I put it, national message speech to President Muhammadu Buhari. The only thing I received was a call telling me that how is my daughter Ashabi? Ashabi is not the only girl in this country. Every video is not for my daughter alone. My daughter is not a Nigerian citizen, but her motherland remains Nigeria. President Muhammadu Buhari, I said it when you were alive. Tala roba ni ko da fun e. Olosun ni jo da fun e. Tolosun ba ni ko da fun e tori pe o lagbara because you carry power and money. Alale oni jo da fun e. And truly, ale o son e. Ale o pada son e Muhammadu Buhari. And that grave that they are going to bury you, alale o tun ni son e mo be. Alagbara owulo ni son e. Alagbara ni boji oku ni je ko son e. I am saying it because Buhari means different things to every one of us. To those of you that are saying Buhari was good, yes, it might be good to you. But for people like us that cried, that risked our life, and we just wanted a safer society for our young generation. We wanted change, but you were threatened
by the fact that we came out en masse and we spoke our voices for the defense and the unity of our own country called Nigeria. And you are telling me that I should cry. Cry for who? Buhari sat down in the corridors of power and gave an instruction that the military should kill every one of us at the protest ground. What were we doing? We're holding our own national flag. We're holding our career. We're holding our hope in our hand. And we were pleading and begging this government that this government should look at the pains in our eyes. Look at our young children dying. Look at our parents suffering. Look at our country in shambles. Look at the giant of Africa. We have lost our title. And somebody is there telling me, just at the tongue, that I should sympathize with the family of Buhari that spent national money to give Buhari health, that spent our own country's money to do bone marrow. Meanwhile, our own children and in government hospitals, they are dying. Our medical facilities are not working. Our children can no longer marry as virgins. Most of them have been sexually molested. If I haven't done any case in the past 1 year, I have recorded over 1,723 rape cases that people come to my DM, and we always have to work on every single one. Because I don't come to social media to gloat does not mean that we are not doing anything. Does not mean that our pains are not in our faces. Does not mean that this country, this system didn't destroy us well enough to see you, our leaders, and mob you in your faces. Buhari, it will not be well with you in your grave. You destroyed this country. You destroyed us. You destroyed our loyalty to our country. You destroyed our hope for Nigeria. NSAS is gone. And none of you can even recognize it. You gave Babajide Sanwo-Olu an instruction to release who? And Babajide Sanwo-Olu could not, the coward that he is, could not defend we. He defended power. So tell me, who is Buhari to me? Who is Buhari to the common man? Buhari set us back another 16 years. Buhari was the president once, he couldn't do it. Now Buhari shamelessly died in London. The same Daura that you took money and you constructed rails to go there. You made Daura look like heaven. Where are you today? You died in another person's land. Alale Opada Son Buhari. When we pray with our heart. And when we curse you people think that because you have Allah fast and imams and pastors and prophets who take your money and they tell you don't worry. No, when you leave power, that don't worry will come back to haunt you. Except people didn't die on the protest ground. Except Nigerians didn't come out to speak for their country. Because you were threatened, you thought we wanted to take power. People like us don't need power. We don't even need to be in power to make change. Our voice is our change. And that's the only thing that we have left. And we have continuously raised these voices for a good Nigeria. Not for me, but for every common man on the street. Buhari, koni da fun e. Buhari, alale oni son e. Your family can be carrying Hermes bag and be carrying Louis Vuitton and everything, and they are happy, they are sitting down, and you spent Nigerian money to the last till the day you dropped dead. Yes, but don't forget that this money is commonwealth. It's money for the masses. So anybody who tells me that I'm mocking Buhari, I will come for you physically and spiritually. You this woman, I will give you the very first warning and the last warning. I don't fight people because I have problem with the government, not you as an individual. But if them burn your mama well, if you come to my page again to talk to me about anybody in power, madam, go and ask of me very well. Call any Allah or any pastor, anything where you get, I swear you can't fight me just like that. Now my face, you see, you don't know what I carry. What in humanity, and you are a woman like me, you are telling me because you follow government end to right, because you are chopping government money, and people like us are suffering and speaking and shouting. And our younger ones, our children, the people that we are working every day for, they have lost hope in their own country. And Buhari is part of the problem. You came back the second time, all you came to do was vengeance. You see that border? That border where they do Buhari PA, I'll be waiting. Be very careful. Watch what you say this time. Femi, what do they call you? Watch what you utter this time. Because right now, we are grieving for our loss. Because if Buhari had made that just simple sacrifice for the sake of democracy, I know where we will be today. Just the sacrifice of a second term
for the sake of democracy and this country called Nigeria. And that is why President Asiwaju Bola Ahmed Tinubu, you brought that man. I pray that God will give me the grace to ever forgive you for bringing a traitor just because you wanted power. God has given you that power now. Fail! And you will see what will happen to you. Do people think you are wicked? People think power is everything. But we will tell you that the days we go down on our knees and call on our Creator, we don't go for the sake of it. We go because we mean well for our country. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò Gbèrègèdè o, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò Tówó tọmọ o, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. Odùduwà dá wa láre ò ká sì máa Rere jẹ́ o, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò Gbèrègèdè o, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.